bá mi ayé tí mò ń gbé láti ìgbà yìí kò tẹ́ lọ́rùn mọ́ kò sì bá ń lára mu. Ṣé mi ní wà bọ́ séǹdì ayé ẹ̀? Mo fẹ́ séǹdì ayé mi pẹ̀lú èròǹgbà ọkàn yín. Ń lọ séǹdì ẹ kí n tèmi. Bí ti bá ti ń yí yé bì ẹ mọ̀ ní mi kò lóyún. Èmi alára ti lọ kàwé aláròyé mo sì ti ṣetán àti gbá yín gbólóhùn. Ó gbà mí gbólóhùn. Bá mi ẹ má gbé mi ré. Ní tí mo torí rẹ̀ dá yín dó tí mo fẹ́ bá yín sọ gangan ni pé mo ti discover ṣẹ́ tí mo fẹ́ mọ̀ ṣẹ́ báyìí. Ní ìsí ẹ̀sìn mọ́ mo fẹ́ ṣiṣẹ́ mo sì fẹ́ ló lọ. Mo fẹ́ fún bàbá mi. Ẹ lọ máa ṣe. Ṣé nǹkan dédé bẹ̀rẹ̀ bá ń kò ní sí tí ń fi bẹ̀rẹ̀ ni? Iṣẹ́ kí ló fẹ́ máa ti? Mo fẹ́ máa kọrin. Ọ̀lẹ́ ìbàdí ògbódó ńlá. Owó bá tọ̀nà ọkọ̀ lẹ́yìn tí ẹ jàre ọtí òní kíkọ́. Kán bá bí ìyá ẹ̀rì kan tọ̀nù ọkọ̀. Àbórí ẹ̀fẹ̀ burú ni wọ́n bá mi sọ̀rọ̀ lọ́wọ́. Bá mi ẹ̀sìn máa fọmọ ìlẹ́nàjì. Bá mi ẹ̀sìn máa fún lẹ́nàjì. Dúró wá mo fẹ́ béèrè kíní kan lọ rẹ̀. Mo fẹ́ béèrè nǹkan kan lọ rẹ̀. Iṣẹ́ orin lọ fẹ́ máa kọ. Ẹyẹ orin ni mo I get the talent. Máa gbọ́. Ṣé jùjú lọ fẹ́ kọ ní àbí fújì? Mo lè mọ kọ afro jùjú àti fújì. Mo lè mix everything papọ̀. Ọ̀dà kókè ń gbọ́nu rí. Iṣẹ́ orin ṣòro, iṣẹ́ orin ṣòro, iṣẹ́ orin ṣòro, iṣẹ́ orin ṣòro, ká tó gbárinṣẹ́ ká tó face crowd. Iṣẹ́ orin ṣòro, ká tó gbọ́ mẹ̀lẹ́ kán tó máa náwó. Iṣẹ́ orin ṣòro. Iṣẹ́ orin ṣòro. Mo kàn ní kí n fún yín ní tip of the eye bag. Bàbá, ẹ já mọ́ lọ ẹmọ́ ìjárákùnrin yóò dáa dúró. Ta lárákùnrin? Ìwọ ni. Níwájú bá mi, kí ni sọ gẹ́gẹ́ náà? Kí ni sọ? Alao. Oh gosh! Tanya! Alao wá. Gosh! Wọ́n náà gbọ́ orin tó kọ. Ṣé ẹ lè náwó fún ọ báyìí? Sọ pé bad market lọ jẹ́nu ayé. Oníṣẹ́ oníṣòro. Nígbà tí oníṣòro kúnlẹ̀ wá wà lọ́bẹ̀. Ibi tó lè làbọ́ ọmọkùnrin. Ọdún á ní pé ń bọ̀ yẹ pé ibi tó lè ní orí lọ́mọ gbàrú. Ayé ọmọ gbẹ́ kànga. Lọ́mọ olówó ọ̀tọ̀kùn lúùlù tó lóko tí ń kó mi jọ kí n tún wá máa gbẹ́ kànga ẹ̀ mọ̀ kí mo fẹ́ máa bá yín lórúkọ jẹ́ ní bá mi. Wọ́n ń kálukú ló lóko ẹ̀ ṣé mi ń jálà òní. Bẹ́ẹ̀ ni àgbáyé lèmi ń jẹ́ olówó yaluma. Sọ́wọ́ adá kan wá máa pè é pé làgbáyé ará àjọhùn ọmọ rẹ ló di oníkáyà tí ń rẹ̀ rú lọ yìí. Ìyàtọ̀ wà ń bẹ́ẹ̀ wọ́n ti mọ̀ pọ́ máa mi ò lásùsí fúnra rẹ̀ ni èmi mo a ní ní tí èbó ò ní rí. Ẹ wo. Èbó ọ̀kọ lèmi kọ́ là. Ó ti. Wá máa gbọ́. Ṣé irú orin tó máa kọrin àbúrò tó máa mí kọ? Mo ti kọ̀ mí. Ọ̀yá tó kọ mi. Kò sí bọ́ sí máa lùlù tàbí kọrin abó. Tó máa dàbí tẹni tó ní. Ẹni tó kọ́ gan náà kò ní gbọ́dọ̀ dàbí tẹni tó ní. Sọ̀rọ̀ láyé tiẹ̀ gangan jẹ́ pé ọ̀yà lòrà orin ayé tiẹ̀ gangan ní ìbọ̀. Ń tán sùúrù. Kò sí wàhálà. Anywhere we enter nana, ó yá sí dẹ́ kámẹ́rà o. Má jẹ́ kọ́kọ́ wọ bàyé mi o, àwọn ayé àkàmọ̀ra. Béèwé ò bá ṣe rí o, bàbá mi ò yá wà bú. Kámọ̀ra. Dododo. Tí ìjọba kọlù gan tí wọ́n bá gbé ọkùnrin ṣe sáyẹn ní sálọ. Ẹ lè discourage mi, ẹ wo, kí ni mo ní wọ́n pé kí n kọ orin kankan mọ́? Onílé invest sínú ayé mi, onílé ṣẹ́wó fún mi, mo fẹ́ mọ ìdí tẹ́bi jáwó kankan ní ayé mi kan, kí ló ṣẹlẹ̀ gan-an bá mi? Ó bá ń gbọ́ àlà, ọ̀yà kọ fújì. Nǹkan ẹni tì mọ́. Lórí pé òní kan ṣe.